Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ènìyàn gbogbo. Mo kí wa pé a kú òwúrọ̀, a kú bí ó ṣe lórúkọ ẹni tí ó ń jẹ́ Jehovah, ẹni tí ó dá wa sí, tí ó pa wá mọ́ di ọjọ́ òní. A kí wa lọ́pọ̀lọpọ̀ gbogbo ní orí àti ní orílẹ̀-èdè àgbáyé. Mo gbọ́ ní agbára Kristi, ẹni tí àwa gbàgbọ́, ẹni tí a gbẹ́kẹ̀lé, ẹni tí a sinmi lé, ẹni tí a ń sìn, ẹni tí a yìn, ẹni tí a jùmọ̀ ń ṣe lónìí mo mú ọ̀rọ̀ kékeré kan wá. Àkọlé yẹn ni Ọlọ́run, kádàrá àti àyànmọ́ ọmọ Ọlọ́run. Nínú ẹ̀ a máa gbé yíyan kádàrá tàbí àyànmọ́ fún ọmọ Ọlọ́run, a máa gbé yẹ̀wò. Báwo ni yíyàn ṣe ni ó túmọ̀ sí lọ́pọ̀lọpọ̀. Mo máa wà nínú ìwé Éfésù orí kìíní láti ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé Éfésù orí kìíní láti ẹsẹ̀ sí ẹsẹ̀ ìkẹrìnlá. Éfésù orí kìíní ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkẹrìnlá, tí ó kà báyìí wípé olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Ẹsẹ̀ ìkẹrin, àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú ẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́. Ẹsẹ̀ karùn-ún, ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀. Ẹsẹ̀ kẹfà, fún ìyìn ògo oore ọ̀fẹ́ rẹ̀ àyànfẹ́ ni. Mo wà nínú ìwé Éfésù orí kìíní mo wà ní ẹsẹ̀ ìkẹfà. Ẹsẹ̀ ìkeje, nínú ẹni tí a wà ní ìràpadà wà nípa ẹ̀jẹ̀ rẹ̀ ìdá oore ọ̀fẹ́ rẹ̀. Ẹsẹ̀ ìkẹjọ, èyí tí ó sọ di púpọ̀ fún wa nínú gbogbo ọgbọ́n àti òye, èyí tí ó ti pinnu nínú rẹ̀. Ẹsẹ̀ ìkẹwàá, fún iṣẹ́ ìríjú tí kíkún àkókò náà, kí ó lè kó ohun gbogbo jọ nínú ìbáà ṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ ní ayé, àní nínú rẹ̀, nínú ẹni tí nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ìmọ̀ ìfẹ́ rẹ̀. Ẹsẹ̀ ìkejìlá, kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀, àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi. Ẹsẹ̀ kẹtàlá, nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni ìyìn rere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ tán a fi ẹ̀mí mímọ́ ìlérí ni ṣe èdìdí fún yín. Verse 14, ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ ìkẹrìnlá ni mo wà nínú èyí tí ṣe ìlérí ìní wa fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn ògo. Praise the Lord. Mo láyọ̀ láti fi tó wa létí wípé àkọlé ìmọ̀kànfẹ́ kò farabalẹ̀ gbọ́ dáadáa, kò ní pẹ́ bí àti àyànmọ́ ọmọ Ọlọ́run, kádàrá àti àyànmọ́ ọmọ Ọlọ́run. Kí ni nǹkan tá ń pè ní kádàrá, kí là ń pè ní àyànmọ́? Kádàrá, English kádàrá ni fate, F-A-T-E, fate. Kádàrá ó ní fate, F-A-F-A-F-A-T-E ó ní fate. Àti àyànmọ́, predestination ó ní à ń pè ní àyànmọ́, predestination. So àwọn nǹkan méjì yìí ni mo fẹ́ ká gbé yẹ̀wò nínú ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí. Faith, F-A-T, àti àyànmọ́, predestination. Kí ni kádàrá? Kádàrá ní kádàrá ní nǹkan tá ti yànda fún èèyàn wípé nǹkan tẹ́nìyẹn máa jẹ́ lélẹ́yìí, nǹkan tó máa dà lélẹ́yìí. So a ti yànda ẹ̀ fún, a ti mú un fún, ó bá wá sáyé. So kádàrá yẹn Yorùbá gbàgbọ́ pé kò ṣe é yí padà, torí pé ẹni tí ó rán wá sáyé ló fi iṣẹ́ yẹn rán. It's like ó rán ọmọ ẹ níṣẹ́, ó kọ lẹ́tà lé lọ́wọ́, lẹ́tà yẹn kò lè change ẹ̀.
writing ẹ ló fi kọ́ pé kó lọ deliver lẹ́tà yẹn síbì kan. Bẹ́ẹ̀ ni kádàrá ni ohun tí a ti pinnu fún irú èèyàn bẹ́ẹ̀ gbígbà lọ ṣe. So ìyẹn ni then ohun tá à ń pè ní àyànmọ́ ó ní ọ̀run nǹkan tá a yàn mọ́ wípé nǹkan tó máa dà lélẹ̀. So àwọn méjèèjì rìn papọ̀ ni kádàrá àti àyànmọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ìgbà tó délé ayé ló di kádàrá. Ọ̀run ni àyànmọ́ ti wá, ṣùgbọ́n nígbà tó délé ayé ó metamorphosed, ó changed, ó di kádàrá. So kádàrá ò ṣe é tàmpà pẹ̀lú, kò ṣe é yí padà, kò ṣe é ṣe nǹkan kan àfi tí èèyàn bá padà sí ọ̀dọ̀ ẹni tí ó rán wá sáyé láti lọ yí padà. Now nígbà tí a bá ń gbìyànjú tí à ń tiraka láti tí a ò bá fi fún wa láti ọ̀run wá, ó kàn máa tiraka lásán ni. Torí ẹ̀rọ jẹ́ pé àwọn kan sọ pé kádàrá ò ṣe é yí padà, wọ́n ní kádàrá ò gbóògùn, wọ́n ní pé àyànmọ́ náà ò gbóògùn. Yes, ó lè má gbóògùn, kádàrá lè má gbóògùn, àyànmọ́ lè má gbóògùn, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ pé kádàrá ò gbóògùn, but ó gbọ́ àdúrà. Ṣé mo fún ìṣẹ́, torí ẹ̀ ní bẹ́ẹ̀ sọ pé aláìní kò ní tán ní ilẹ̀ náà. So that is pé àwọn kan wà tó pé they are destined to be wretched. So but kì í ṣe òpin, ìròyìn ayọ̀ wà tó o bá lè súnmọ́ Ọlọ́run, tó o tọ̀ ẹni tí ó ní. A gbọ́ nípa arákùnrin kan tí a ń pè ní Jẹ́fítà. Kí n tó lọ síbi Jẹ́fítà, a kọ́kọ́ gbọ́ nípa arákùnrin kan tí a ń pè ní so arákùnrin yẹn orúkọ ẹ̀ fọ́nì gidi gan nígbà tí ìyá ẹ̀ bí, nítorí pé àwọn òbí ẹ̀ wo situation tí wọ́n bí sínú ẹ̀, nǹkan táwọn òbí ẹ̀ lérò pé àwọn yàn, wọn lè fi àdúrà yí padà, wọn ò máa àdúrà gbà. So ìgbà tó máa bí ọmọ yẹn, wọ́n sọ ní orúkọ burúkú yẹn. Ìgbà tó sọ ní orúkọ burúkú yẹn, ọmọ yẹn ń jẹ́ orúkọ yẹn lọ, ó ń jẹ́ orúkọ yẹn lọ, ó ń jẹ́ lọ. Ṣùgbọ́n nígbà tí ó dàgbà, tí òye yé, tí ìṣíníye dé, bóyá ní alẹ́ ni o, tí òru àfiyèsí yẹn dé, so ó wá tọ̀ ẹlẹ́dàá ẹ̀ lọ, ẹni tí ó dá, ó wá tọ̀ lọ, ó wá gbàdúrà, ó bẹ́ẹ̀ wípé Olúwa jọ̀wọ́, ò bá yí kíní yìí padà. Ohun tí a kọ mọ́ Ọlọ́run, ohun tí a kọ mọ́ ò ní wípé kò lè ní láárí. Kádàrá tí a kọ mọ́, kádàrá tó gbé wá sáyé, ò ní wípé kò lè ní láárí. Faith ẹ̀, F-A-T-E ẹ̀, ò ní wípé kò lè ṣe rere, kò lè ní láárí. Ṣùgbọ́n nígbà tí ó gbàdúrà, Ọlọ́run yí padà. Ó possible káwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀ kí wọ́n ti kú, kí oríṣi nǹkan ti ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n nígbà tí ó gbàdúrà, Ọlọ́run sọ, Bíbélì sọ wípé ìgbà tó gbàdúrà, then ó bẹ̀rẹ̀ sí ní ọlá, ó bẹ̀rẹ̀ sí ní ọrọ̀, ìgbà ọ̀tun dé. Ó kúrò nínú ẹni tí ìyà ń jẹ, a yọ kúrò nínú ìṣẹ́. So Bíbélì fi yé wa wípé irú ẹ̀dá bẹ́ẹ̀, torí pé ó gbàdúrà, àtún kádàrá ẹ̀ ṣe. Kádàrá ò gbóògùn o, ṣùgbọ́n ó gbọ́ àdúrà. Kádàrá gbọ́ àdúrà, kádàrá gbọ́ àdúrà. So kádàrá ẹ̀ ó gbọ́ àdúrà, Ọlọ́run dẹ̀ gbọ́ ní à ń pe orúkọ. So torí pé kò agree, kò surrender to faith, torí pé kò resign to faith, Ọlọ́run lè tún tòun ṣe. So Ọlọ́run dẹ̀ tún ṣe. So Ọlọ́run lè tún ìrìn àjò ayé ẹ ṣe. Good news tí mo ní mo wá fún ẹ láàárọ̀ ènìyàn wípé Ọlọ́run lè tún ìrìn àjò ayé ẹ ṣe. Kò tí ì parí, kò tí ì late, ó ti ń try ní gbogbo ìgbà tí kò bọ́ sí, ó ti ń nàgà, ọwọ́ ẹ̀ ò bá, ó ti ń tiraka, ìyà yìí pọ̀ láti inú gbèsè kan bọ́ sínú omi. Àwọn yẹn ti sọ fún mi pé bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn, ìwọ gan ti wé pé òun tọ́lọ́run ń fẹ́ nìyẹn. Rárá, kò rí bẹ́ẹ̀. Bíbélì sọ wípé Ọlọ́run fúnra ẹ̀ la ẹnu ẹ̀ ó sọ̀rọ̀, ó sọ wípé èrò mi tí mo ní sí yín kì í ṣe ibi ṣùgbọ́n àlàáfíà. So mo fẹ́ kó gbà lónìí, tí Ọlọ́run bá lè yí ìgbà ayé Jábéṣì padà. Bíbélì sọ pé ìtumọ̀ Jábéṣì ní wípé ọmọ ìbànújẹ́. So ọmọ ìbànújẹ́ ni, ṣùgbọ́n kò bá bàbá ẹ̀ jà, kò bá ìyá jà, kò bá ẹnikẹ́ni jà, kò kanra mọ́ èèyàn, ó tọ̀ Ọlọ́run lọ, ó wá gbàdúrà. Ó gbàdúrà, ó sọ àwọn nǹkan tó ń dùn lọ́kàn, a pín sí ìsọ̀rí 5.
ó dẹ̀ gbàdúrà, Ọlọ́run dẹ̀ gbọ́, Ọlọ́run dẹ̀ yí padà. Bákan náà kì í ṣe òun nìkan, arákùnrin kan náà wà tó jẹ́ pé ìgbé ayé tiẹ̀ náà ó kù díẹ̀, ìgbé ayé ò dáa, ìgbé ayé ò dáa, nǹkan tó yàn, nǹkan tá a yàn fún látọ̀run kò dáa, nǹkan tá a kọ́ mọ́ kò dáa. Ṣùgbọ́n eléyìí náà bákan náà ó di òru ọjọ́ kan, ó kàn dìde nínú ìwé Genesis chapter 32 láti verse 22 yẹn. Bíbélì sọ pé arákùnrin kan wà à ń pè ní Jákọ́bù, ìtumọ̀ ẹ̀ ní ajẹnilẹ́sẹ̀. Láti ọ̀run wá ó ní a ti yàn gẹ́gẹ́ bí backbiter, gẹ́gẹ́ bí 419, gẹ́gẹ́ bí scammer. Ó ti yàn nǹkan tó ń gbé bọ̀ látọ̀run yẹn pé òun fẹ́ lọ máa fi èrú gbàbùkún. Láti inú oyún ló ti ń ṣiṣẹ́ ti ẹ̀ bọ̀. So nǹkan tó ń gbé bọ̀ láti ọ̀run ó practice ẹ̀ nínú oyún. So nǹkan tó expert lé lórí ó ní wípé kó rẹni tó ń gòkè kó fà jábọ́ sílẹ̀ kóun fi gòkè. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ṣùgbọ́n nígbà tó rí pé òun ò lè lọ too far, ẹ lọ wo àwọn tí wọ́n scam èèyàn. Ta lẹni tó scam tó enjoy wealth scamming yẹn for 10-20 years? Kò sí, they won't go far. Wọn ò lè lọ jìnnà torí pé wọ́n kọ̀ láti tọ̀ ẹlẹ́dàá wọn lọ tó máa yí ìgbà padà. Òun ló máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn wòlíì tàbí pásítọ̀ tí wọ́n máa ń ṣe ètò fún àwọn èèyàn yẹn, fún àwọn tó ń scam, àwọn 419 gbogbo wọn. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà wọ́n dẹ̀ máa jẹ́wọ́ fún wọn wípé iṣẹ́ báyìí làwọn ń ṣe, wípé kẹ̀dẹ̀ bá wọn ṣe, àdẹ́ bá wọn ṣe wà ní máa rí, a lọ a bọ̀ a ṣe kí ni a ṣe. So it's not good, it's not good. Ṣiṣẹ́ ìjọba ọ̀run. So kádàrá ò nìyẹn, kádàrá ò ní ó ń da Jákọ́bù láàmú. Ṣùgbọ́n ní òru ọjọ́ yẹn bí ẹ sọ pé ó rán gbogbo nǹkan tó ní, ìyàwó, àwọn ọmọ, ó rán everybody kúrò ní surrounding. Ó wá kù òun nìkan ní òru ọjọ́ yẹn. Ó wá bẹ̀rẹ̀ àdúrà, ó wá gbàdúrà. Bíbélì sọ pé ẹnìkan bá ìjàkadì tán ń jà, kì í ṣe pé wọ́n yọ ọwọ́ ẹ̀ṣẹ́ rárá, kì í ṣe pé wọ́n ń gé blow, wọn jọ yọwọ́ ẹ̀ṣẹ̀. So tàbá Bíbélì fún wa ní òye nǹkan tí ó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn, kì í ṣe bóyá wọ́n yọwọ́ ẹ̀ṣẹ̀, bóyá wọ́n ń ja ẹ̀ṣẹ̀ ọ̀ wọ́n ń ja kínní rárá. Ṣùgbọ́n ó create time fún Ọlọ́run, ó dẹ̀ gbàdúrà, ó tọ̀ ẹlẹ́dàá ẹ̀ lọ, ó tọ̀ Ọlọ́run tó ní ẹni tó mọ̀ ó tọ̀ lọ. So ìyẹn dẹ̀ yí ìgbà ẹ̀ padà sí rere. So Bíbélì sọ pé ọkùnrin yẹn bá jìjàkadì, wọ́n jìjàkadì, wọ́n wrestle. Wrestling there doesn't mean physical wrestling. Bí ètè àlọ́máwò bí WWE bí World Wrestling Championship. No, òun kọ́ kì í ṣe yẹn. Nǹkan tó túmọ̀ sí ni wípé wọ́n discuss. The discussion was so intense. So the discussion was so intense. Nígbà tí Jákọ́bù bá ń sọ nǹkan tó ń dùn, áńgẹ́lì yẹn á fẹ́ gbé kúrò lórí ẹ̀ láti lè test pé bóyá ó ti determine, bóyá ó ti mean ní ẹ̀ láti bọ́. So tó bá ti ń sọ̀rọ̀ lọ, áńgẹ́lì yẹn á tún gbé kúrò, á tún introduce another thing. Ipe Jákọ́bù ó rí báwọn máa ń yù, báwọn kíní kan ṣe ń gbá bọ́ọ̀lù ni. No sir, nǹkan tí mò ń fẹ́ rèé. So wọ́n wọ́n sọ the same thing. Wọ́n rí ẹjọ́ bára wọn rò, wọ́n ń bára wọn rojọ́. Òun ni ìjàkadì tí wọ́n ń jà, wọ́n ń bára wọn rojọ́. So there are a lot of this kí wọ́n máa disfocus. So there are a lot of side attractions that took place there. So wọ́n bára wọn rojọ́. Now let's look at jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn. Gbogbo alámọ̀ ìtàn yẹn, bẹ̀tẹ̀ jẹ́ ká lọ sínú ìwé Hósíà orí kejìlá. Ìwé Hósíà orí kejìlá. Hósíà lẹ́yìn ká tó dé ìwé Jóẹ́lì, olamakan Hósíà orí kejìlá ẹsẹ̀ ìkejì. Ó sọ̀rọ̀, ó túmọ̀ ìwé Genesis. Má gbàgbé kó mo ti kọ́ ẹ rí wípé Bíbélì la fi máa túmọ̀ Bíbélì ló túmọ̀ ara ẹ̀. So nínú ìwé Genesis, ká kọ́kọ́ ka ìwé Genesis yẹn náà. Let's go to Genesis. Genesis chapter 32. Ẹ jẹ́ ká wò láti verse 22. Bíbélì sọ pé ó sì dìde ní òru náà, ó sì mú àwọn aya rẹ̀ méjèèjì àti àwọn ìránṣẹ́bìnrin rẹ̀
méjèèjì àti àwọn ọmọ rẹ̀ mọ́kànlá ó sì kó wọn kọjá ìwọ́dò Jábókù, ó sì rán wọn sí òkè odò, ó sì rán ohun tí ó ní kọjá sí òkè odò. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì ń bá a jìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. So now ìjàkadì tí wọ́n ń jà yẹn, òun la fẹ́ wo irú ìjàkadì yẹn nínú ìwé Hósíà orí 12. Kí ni ìjàkadì tí wọ́n ń jà nínú ìwé Genesis chapter 32 from verse 22 to 23. Now nínú ìwé Hósíà wà ní lẹ́yìn ìgbà tí o bá ti kọjá ìwé Dáníẹ́lì, ìwé Hósíà ló máa kàn. Hósíà orí 12 ó sọ báyìí wípé ẹsẹ̀ kejì, Hósíà chapter 12 verse 2 ẹsẹ̀ kejì, Olúwa ní ẹjọ́ kan bá Júdà rò, yóò sì jẹ Jákọ́bù ní ìyà gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ni yóò san padà fún. So that is pé ó ti ní Ọlọ́run ti prepare ìyà sílẹ̀ fún Jákọ́bù. Ká ní Jákọ́bù wípé kò padà tọ̀ ẹlẹ́dàá ẹ̀ lọ, wípé kò padà tọ̀ Ọlọ́run lọ, tó kàn lọ tọ̀ pastor, fake pastor kan lọ, tàbí wòlíì kan tí yẹn kàn gbowó lọ́wọ́ ẹ̀ pé máa wọrí máa ṣètò fún ẹ. Ìyà tí Ọlọ́run ti prepare fún, ìyà yẹn ń ṣe press down lọ́wọ́, ó ń prepare lọ́wọ́. Ká ní pé ó míìsì ẹ̀ tó lọ ṣe ètò tí wọ́n di ẹrù ọkọ ọ̀run tàbí ẹrù aya ọ̀run fún, àti ẹ̀ máa bà á jẹ ìyà yẹn ní kíkún. So Bíbélì sọ wípé Ọlọ́run ní ẹjọ́ bá Júdà rò, yóò sì jẹ Jákọ́bù ní ìyà gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ni yóò san padà fún. So which way God has prepared a severe punishment for Jacob. Ká ní kò tọ̀ Ọlọ́run lọ, kó lọ gbàdúrà àgbáyọrí, kí Ọlọ́run tún ìpínlẹ̀ ẹ̀ ṣe, kí àyànmọ́ ẹ̀ kó gba àtúnṣe. So ìgbà tó tọ̀ Ọlọ́run lọ, Bíbélì Ọlọ́run wá sọ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rèé ó di ọkùnrin rẹ̀ mú ní gìgísẹ̀ ní inú àti nípa ipá rẹ̀, ó ní agbára pẹ̀lú Ọlọ́run. That is ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé ó di Ísọ̀ ní gìgísẹ̀ ní inú. Abájọ tí Ísọ̀, ìgbà tí Jacob ṣì ń struggle, Ísọ̀ ti gbàdúrà àgbáyọrí. Ọlọ́run ti tún ayé Ísọ̀ ṣe, Ọlọ́run ti gbéga. Gbogbo àwọn ọmọ Ísọ̀ wọ́n ti di ọba káàkiri gbogbo agbègbè, wọ́n ti take over territory. Ṣùgbọ́n Jacob ṣì ń struggle kiri, ó ṣì ń jìyà kiri, ó ṣì ń sá káàkiri, alárìn kiri ni ó ń sá níwájú arákùnrin ẹ̀. So ṣùgbọ́n ní alẹ́ ní òru ọjọ́ yẹn wọ́n gbàdúrà. Ìgbà tó gbàdúrà, so Ọlọ́run wa sọ pé nítòótọ́ ó ní agbára lórí áńgẹ́lì ẹ̀kan tí wọ́n jọ ń jìjàkadì nínú ìwé Genesis chapter 32 from verse 22. So tí wọ́n jọ ń jìjàkadì yẹn rèé, ẹ máa rí sí wọ́n ní nítòótọ́ ó ní agbára lórí áńgẹ́lì. That is pé ó wà able láti force áńgẹ́lì yẹn láti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Áńgẹ́lì yẹn ò ní interest nínú ọ̀rọ̀ ẹ̀. Nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, ó náà fi ń jìjàkadì. Ìjàkadì yẹn kì í ṣe bóyá wọ́n ń jà, bóyá wọ́n ń gbéra wọn ṣubú tẹ́lẹ̀ gbé ṣubú tó náà tún gbé áńgẹ́lì ṣubú, rárá, kì í ṣe yẹn. They were arguing. So áńgẹ́lì yẹn ò ní interest nínú story ẹ̀ mọ́ pé ìwọ tí Ọlọ́run ti plan ìyà fún, ìwọ tí Ọlọ́run ti deal pẹ̀lú, ìwọ tí Ọlọ́run ti parí iṣẹ́ ìkú tó ní excuse kankan, but he was able to be persistent. So when you are praying, you must be persistent. There must be consistency in your prayer, and you must insist. So insistency, persistency, and consistency, mẹ́tẹ̀ẹ̀ta yẹn o nílò ẹ̀ nínú ìrìn àjò ẹ̀. So nígbà tó wá ó persist. He has the power of persistence. So he persisted. He persisted continually doing the same thing, asking the angel, telling him his problem. Ìwọ Olúwa tó bá mi nǹkan bá ṣàánú gbọ́ mi. Now Bíbélì sọ pé ó ní ipa nípa ipá rẹ̀, nípa àwí ìyọnu ẹ̀, nípa ìdákẹ́, ó dẹ̀ ní ipa lórí áńgẹ́lì, ó ní ipa agbára pẹ̀lú Ọlọ́run. So ó ní ipa ní orí áńgẹ́lì, ó sì borí. Báwo ló ṣe borí? Bíbélì sọ pé ó sọkún,
ó sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀. Look at that. Nǹkan tó ń ṣe ìjàkadì tó ń jà nìyẹn. He was begging, he was praying, he was begging, he was weeping. He said, no, God, please, Lord, please help me. I am not powerful. I am powerless. A mere mortal. Èèyàn lásán ni mí, ṣàánú mi. Mama lọ báyìí. Áńgẹ́lì ní pé wo ilẹ̀ tí mo ń lọ. Ó ní rárá o lè lọ. Má ṣe bẹ́ẹ̀. Mama kọ̀ mí. Mama dojú tì mí. Rántí pé mo mọ Ọlọ́run. So àwa ọmọ Ọlọ́run náà, anything tí a bá ti yàn fún wa, ẹ jẹ́ àtọ̀ bàbá wa tó yàn fún wa lọ. Ẹ jẹ́ àtọ̀ lọ, ẹ jẹ́ àtọ̀ Elédùmarè tí ó yàn fún wa lọ. So Bíbélì sọ pé ó bẹ̀bẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀. So ó wá rí ní Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni ó gbé bá wa sọ̀rọ̀. That is God. That is God. So we really need to pray very well. We need to go back to God whatsoever you are passing through. Ohunkóhun tó bá ń là kọjá, padà lọ bá Ọlọ́run. Lọ bá. Òun ni ẹlẹ́dàá ẹ̀. Ṣé bóun ló mọ̀ ẹ́? Òun ló mọ̀ ẹ́. Ó sọ fún Jeremiah, ó ní láti inú oyún wá ni mo ti mọ̀ ẹ́. I have formed you. Formed, mo mọ̀ ẹ́. Láti inú oyún wá, from the womb, he formed you. So he knows everything about you. When Moses was complaining pé ó mọ̀ pé I am a stammerer, is not enough reason láti máa ṣiṣẹ́ Olúwa, láti máa wà honest. Excuse àwọn èèyàn tó máa ń wá sọ́dọ̀ mi wá fún àdúrà, wọ́n máa ń béèrè pé kí ni mo fẹ́ fún àwọn, ṣé ẹ̀ lómi, ṣé ẹ̀ lóróró, ṣé ẹ̀ ní ọṣẹ, ṣé ẹ̀ ní kankan, ṣé ẹ̀ ní kíní kan. No, má jẹ́ kí wọ́n tiẹ̀ dẹ́ṣẹ̀. Má jẹ́ kó mú ẹ kúrò wájú Olúwa. It is not enough excuse. It's not enough excuse. You need to go back to God. Let's go back to God. You were created for a purpose. You were sent to this world for a purpose. Ó ní ìdí tá a fi rán ẹ wá sílé ayé. Ó ní ìdí tí Ọlọ́run fi yàn ẹ́. Ó ní ìdí tí Ọlọ́run fi pè ẹ́. Now let's go back to Ephesians chapter 1 verse 3. Verse 4. Ó ní àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. So ká tó dá ayé Ọlọ́run ti conceive ẹ. So before the world came to existence, you have been in the mind of God. You have been in his mind. He has conceived you. Ọlọ́run ti ní ẹ, ó ti lóyún ẹ. Ọlọ́run ti ní ẹ ní ọkàn. Ó ti wà nínú ọkàn Ọlọ́run. He has been carrying you in his mind all the time. He has been, Ọlọ́run ní ẹ ní ọkàn ẹ. So ká tó dá ayé, wo kí ni èjì ayé, àwọn scientists sọ pé 7 billion years nílé ayé. It's okay, ìbàjẹ́ 7 million, ìbàjẹ́ 7 million, ìbàjẹ́ 700,000, ìbàjẹ́ 70,000, ìbàjẹ́ 70,000. But kí a tó dá ayé, ó ní Ọlọ́run ti yàn ẹ́. So a ti yàn ẹ́ àyànmọ́, a ti yàn ẹ́ mọ́ nǹkan kan, mọ́ ìṣerere, a ti yàn ẹ́ mọ́ ìgbéga, a ti yàn ẹ́ mọ́ àlùyọ, a ti yàn ẹ́ mọ́ ìṣelógo, a ti yàn ẹ́ mọ́ ìdáǹdè, a ti yàn ẹ́ mọ́ ìlílọ síbi gíga, a ti yàn ẹ́. It's just a time. It's a matter of time. You wait. You understand? Go back to God. Jẹ́ àpadà tọ̀ Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká tọ̀ Jésù wá lọ. Ẹ jẹ́ ká tọ̀ lọ. Ó nìkan ṣo ló lè ṣe. Verse 4 láti ìpínlẹ̀ ayé wa, kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́. Look at that. So he has chosen you to be holy and without blemish. To be holy without blemish. So he has chosen you. He has picked you. He has predestined you. So ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ, ó kì í ṣe ẹrú. Ó ti yàn ẹ́ tẹ́lẹ̀ sí ìsọdọmọ. So ó kì í ṣe ẹrú. So àwọn èèyàn lè pèrè àwọn ní ẹrú de wọ́n lè jẹ ẹrú, ya ẹrú ni wọ́n ò parọ́ náà. Nǹkan tí wọ́n jẹ́ ni wọ́n sọ. But ọmọ ni èmi. So kí ayé tó wà ni Ọlọ́run ti lóyún ẹ. So wọ́n lọ́lọ́run ò bímọ, Ọlọ́run bí ẹ, Ọlọ́run bí mi. So láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa ni Ọlọ́run ti lóyún wa, Ọlọ́run ti lóyún wa láti wà nínú ìhà ẹ̀, nínú ìhà ẹ̀. We have been in his bosom. We were in his bosom before the creation of the earth, before the earth was birthed. We are in his bosom. So when he was asking Jesus that ta ló máa lọ sílé ayé tí Jésù pé èmi lè rán mi. So we are in his bosom. We are in his bosom. When he talked to Jesus that ẹ jẹ́ ká dé ènìyàn ní àwòrán ara wa, we are in his bosom.
ó ti lóyún wa, ó ti gbé wa sí ọkàn, a wà ní ọkàn ẹ̀. So we are with him. So a ti wà pẹ̀lú ẹ̀. So Bíbélì sọ pé gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀, verse 6, fún ìyìn ògo oore ọ̀fẹ́ èyí tí ó dàlù wá nínú àyànfẹ́ ni. So we were created for praise. O gbọ́dọ̀ lè mú ògo wá fún Kristi. O gbọ́dọ̀ lè fi ògo fún Ọlọ́run. Ìgbé ayé ẹ gbọ́dọ̀ lè yin Ọlọ́run lógo. So if you are suffering, your suffering must come to an end, because you must give glory to God. Mi ò sọ nípa suffering tó wá nípa iṣẹ́ ìránṣẹ́ tàbí nípa ipò gba Kristi. Ìdojúkọ nìyẹn, ìyẹn máa wà, ìyẹn normal. Ìyẹn máa wá, a máa ní ìdojúkọ. Jésù gan sọ pé nínú ayé ẹ máa rí ìpọ́njú, bẹ́ẹ̀ kì í ṣe ìpọ́njú pé àìrí jẹ rárá. Kì í ṣe ìpọ́njú pé àìráṣọwọ̀ ká máa rìn ní ìdọ̀tí. No, ìyẹn kọ́, irú ìpọ́njú yẹn kọ́. Ìpọ́njú torí pé o gba Jésù ní Olúwa tó lùgbàlà. Ìpọ́njú kí wọ́n gbógun tì ẹ́ nítorí pé ẹ̀mí Ọlọ́run ń bẹ ní ara ẹ̀. Ìpọ́njú kí wọ́n gbógun tì ẹ́ torí pé iṣẹ́ Olúwa ló ń ṣe. Wọ́n wá dìde ogun sí ẹ wípé ṣé ìwọ nìkan ni? Ọlọ́run ń gbọ́wọ́ ẹ tú àwọn èèyàn sílẹ̀. Ọlọ́run gbọ́wọ́ ẹ já ìdè tú ìdè. Ọlọ́run gbọ́wọ́ ẹ kó àwọn èèyàn jọ, iye wọn dẹ̀ ń ṣí. Ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ, tó ti kó sí ọwọ́ àwọn wòlíì ìkà, àwọn babaláwo gbogbo wọn tí wọ́n ti wá gbọ́, tí wọ́n gbọ́ ìwàásù ẹ tán wá yí padà, tí wọ́n mú gbó mọ́, tán mú sìgá mọ́, tán ṣàgbèrè mọ́, tán mutí mọ́, tí ayé wọn ti yí padà, tí wọ́n pààyàn mọ́, tán ṣẹ́yún mọ́, tí wọ́n lọ jalè mọ́, tí wọ́n digunjalè, tí wọ́n ti fi iṣẹ́ ayádasasin sílẹ̀, tí wọ́n ti yí padà kúrò nínú ìwà ìpáǹle, tí ayé wọn ti transform. So ìgbógun dìde máa wà, ìdojúkọ máa wà, wípé ṣéwọ nìkan ni. Báwọn èèyàn, àwọn ọ̀rẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn ọ̀rẹ́ nínú church, àwọn tẹ́jọ wà ní choir, àwọn tẹ́jọ wà ní ushering, àwọn tẹ́jọ wà ní, so wọ́n máa gbógun dìde pé ṣéwọ nìkan ló mọ orin kọ ni, ṣéwọ nìkan ló mọ kíní ìṣe ni, ìwọ nìkan ló lè interpret ni. Wọ́n máa gbógun dìde. Àwọn kan tí Ọlọ́run sọ, tí Jésù sọ ni pé nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká nítorí mo ti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ ìpọ́njú tí owó kọ́ náà sọ, ìpọ́njú aṣọ, ìpọ́njú oúnjẹ kọ́ rárá, ìpọ́njú ilé kọ́. So when things are not going the way it should be, when those basic things you need, the basic needs of life are not available, go back to God. Go and report back to your God. Go back to your headquarters, ní ọ̀dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Baba God. Go back to him and then pray and talk to him. He will do something great. So he said that. Then having read that, verse 7, so, nínú ẹni tí a wà ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. So we are enjoying the fullness of the grace of God. Every child of God is entitled to grace. When grace is added to your race, when God comes into your race, it becomes grace. You cannot race alone. You cannot be a lone ranger. Let God mix. Let God come into your race. You are racing. Ó ń sá eré ìje. Jẹ́ kí Ọlọ́run dàpọ̀ mọ́ eré ìje yẹn. Tí Ọlọ́run bá ti dàpọ̀ mọ́ eré ìje ayé ẹ, then oore ọ̀fẹ́ máa gbé ẹ. Oore ọ̀fẹ́ máa fún ẹ ní ìyẹ́ tí wàá fi fò bí idì, tí wàá sáré tí kò ní rẹ̀, tí wàá rìn tí àárẹ̀ ò ní mú ẹ. Oore ọ̀fẹ́ ni. Oore ọ̀fẹ́ yẹn is God plus your race is equal to grace. So let the grace speak. Let God come into your life. Always link with your God. Have link. You cannot be alone. You cannot be independent of God. It's not possible. He knows everything you needed in life. Go back to him. He will provide. So quickly, verse 8. Ẹni tí ó sọ di púpọ̀ fún wa nínú gbogbo ọgbọ́n àti òye. That is, òun nìkan ló máa fún ẹ ní ọgbọ́n. When you go back to him, people thought that your faith, F-A-T-E, wípé kádàrá tó yàn, wípé kádàrá burúkú ni. No, go back to God. He will give you the wisdom you needed to scale through, to be fulfilled in this life. Ó máa fún ẹ ní ọgbọ́n àti òye
tó o nílò láti ṣàṣeyọrí, láti níláárí, láti ta àtàjèrè ọjà. Òun ló máa fún ẹ ní òye ọjà tó yẹ kó o tà. Òun ló máa fún ẹ ní òye, òun ló máa fún ẹ ní ọgbọ́n bó ṣe máa ṣe tó ò ní tí ohun tó ń ṣe tí ò ní pa ọmọ ẹnìkejì lára. So òun ló ń fún wa ní ọgbọ́n, òun ló ń fún wa ní òye nípa àwọn nǹkan. Ó ti rin ìrìn àjò yìí. Ọ̀sẹ̀ tuntun la máa mú ní àárọ̀ ọ̀la ní ọjọ́ Sunday. Ó ti rin ọ̀sẹ̀ yẹn já, ó ti rìn já, ó ti ọba tó mọ òpin láti bẹ̀rẹ̀ ni. So we need to liaise with him always, every minute, always liaise with God. Máa make sure pé òun ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ, máa béèrè, máa bá sọ̀rọ̀, máa bá dúnàdúrà, máa bá rojọ́ ní gbogbo ìgbà. Súnmọ́ Ọlọ́run yẹn, so he will answer you. So òun nìkan ṣo ló ń fún wa ní ọgbọ́n tá lè fi ṣe business. Òun nìkan ṣo ló ń fún wa ní òye tá nílò láti fi ṣe business. Nígbà tó lọ́ bá fún ẹ ní idea, so òun náà ló yẹ kó tọ̀ lọ. So kí wá jẹ́ kó wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Àìmọye ìran tó ti gbọ́, àìmọye àlá tó ti gbọ́, tó ti lá, tán ti lá sí ẹ, àìmọye àsọtẹ́lẹ̀ tán ti sọ fún ẹ, àìmọye ìran tí wọ́n fúnra ẹ ti rí fúnra ẹ nípa ọjọ́ ọ̀la ẹ. Bet kì í ṣe kókò wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ pé yẹn Olúwa ti ní pé màá kọ́lé, Olúwa ti ní pé ó máa fún mi nílé. Ó wá jókòó, you are not working, you didn't do anything. Olúwa sọ pé màá ra mọ́tò. Where will you get the money when you are not working? So let's go back to God. Jẹ́ ká padà lọ, jẹ́ ká tọ̀ lọ. Òun nìkan ló lè ṣe ohun tí a fẹ́. Òun nìkan ṣe ló máa fún wa ní ọgbọ́n. When you want to buy a car, you pray to God. God will give you the idea. God will give you the knowledge. Wípé okay, ṣe business by. Ọlọ́run lè sọ ọmọ, ó lè jẹ́ nìkan ló máa sọ létí ẹ wípé òun dẹ̀ ní ìdí ilẹ̀ níbì kan. Ó dẹ̀ wípé ó dẹ̀ sáré, ó dẹ̀ sọ pé tí bàbá yín get nǹkan, ó ní máa rí pé òun àfọyín commission. Ó dẹ̀ lọ, ó dẹ̀ rí bí nǹkan tó fẹ́ tà, ó dẹ̀ lọ. Oh yes, you now became the middleman between that man and the other man and the seller. You are the middleman. Àìmọye nǹkan ló gbọ́ tó máa gbé fọ́ọ̀rọ̀ ẹ pé ń gbọ́. Mo máa lẹ́nìkan tán lóhùn wálé, owó lọ bá jáde, wá líǹkì àwọn méjì yẹn papọ̀. Ìyẹn dẹ̀ mí kí owó rẹpẹtẹ, ìyẹn ra mọ́tò tó ń bá celebrate ẹ̀. Ìwọ nǹkan tó yẹ kó jẹ́ tiẹ̀. So you need wisdom. You need wisdom. You need knowledge. You need understanding of so many things. So gbogbo ẹ̀ náà kọ́ ló máa kàn fi jókòó pé Ọlọ́run máa jẹ. No, God has given. So àwọn kan wá tọ́pọ̀ Ọlọ́run ti fún wa ní ìmọ̀ ẹ̀. Ọlọ́run ti fún wa ní òye ẹ̀. Ó ti fún wa ní ọgbọ́n yẹn. So he will not do anything again. He will not talk again. Kó wù ẹ́ kó lọ gbàdúrà látàárọ̀ dalẹ́. Tó bá yẹ kó gbégbèsè tó gbégbèsè. You will tarry long in prayer. In the wilderness of prayers. You don't know that there is wilderness of prayers. You will tarry long. Wà pẹ́ lóko àdúrà tó bá gbégbèsè. Ó ní láti gbégbèsè fún ìrìn àjò ayé ẹ̀. Ó ní láti gbégbèsè kí ayé lè nítumọ̀. Ó ní láti gbégbèsè kí àwọn kan lè yí padà fún ẹ. So ó ní ìgbésẹ̀. So you need it. So Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Verse 9. Ẹni tí ó ti sọ ohun ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa gẹ́gẹ́ bí ìdùnnú rẹ̀, èyí tí ó ti pinnu nínú rẹ̀. So he has revealed so many things. He has revealed so many mysteries. He has unfolded many mysteries unto us. He has shown us so many mysteries. He has told us so many things. So we really need to go to link with him. Always liaise with God. Má fi Ọlọ́run nìkan sílẹ̀. Ìwọ má dá nìkan rìnrìn àjò ayé. Always liaise with me. Mi ò dá nǹkan kan ṣe lẹ́yìn Ọlọ́run. People that knows me know that. Mi ò ní dá nǹkan kan ṣe lẹ́yìn Ọlọ́run. Tó bá wá fún àdúrà, màá gbàdúrà, màá béèrè Olúwa kí ni nǹkan tí o fẹ́ ká ṣe sí àdúrà ẹ̀. Mi ní torí pé mo gbàdúrà sí omi, ẹnìkan mú inú tó ń wá lọ, ìwọ náà wá dé wọn ní kó gbómi wá kí n gbàdúrà sí. Inú yẹn ò ní lọ. I need to ask God, ẹsikísà inú run bọ̀dá yìí, inú run àǹtí kí la lè ṣe. Olúwa lè sọ pé kàn sọ fún wípé kó lọ ra minerals kó mú. Kó dẹ̀ lọ rà kó mú dáṣọ ọ̀dẹ̀ nínú irun á lọ. Ọlọ́run sọ fún mi pé òkè má wọrí inú irun tó ń lọ yẹn, sọ fún mi pé kó lọ jẹ ẹ̀bà. So á dẹ̀ lọ jẹ ẹ̀bà, inú irun á dẹ̀ lọ. So solution, oye irun orí tó wà ní orí wa, ó ní oye solutions tí Ọlọ́run ní sí òkè ìṣòro ayé ẹni kọ̀ọ̀kan. Write it down today. Oye irun tó wà ní orí ẹni kọ̀ọ̀kan, ó ní oye ọ̀nà àbáyọ tí Ọlọ́run ti prepare fún ẹni kọ̀ọ̀kan. So Ọlọ́run á gbọ́ àdúrà ẹ̀. Then verse 10, ó ní fún iṣẹ́ ìríjú ti kíkún àkókò náà. So that is why he has an appointed time. Nígbà tí àkókò yẹn bá tó, English, I love the way English put it. English told us something wonderful about it. So that's in the book of Ephesians chapter 1, that's verse 10.
verse 10 ó ní to be put into effect when the times will have reached their fulfillment. To be put into effect, the knowledge, the wisdom that he gave you will be put into effect when the time comes, when the opportunity comes. So many opportunities has come, but you missed out. So next time, don't miss it. Be sensitive very well, because you have been predestined to make it. Ó ní mo mọ èrò tí mo ní sí ẹ̀yin ènìyàn mi, mo mọ destination tí mo mú yín lọ, èrò rere àti àlàáfíà, láti fún yín ní ìgbà ìkẹyìn, láti fún yín ní kádàrá tí mo ti yànda fún yín, láti fún yín ní àyànmọ́ tí mo ti yàn fún yín, láti fún yín ní ìgbà ìkẹyìn túmọ̀ sí your final destination, your ultimate goal, your final consummation. That is it. So Ọlọ́run á gbọ́ àdúrà ẹ̀ kí ó lè kó ohun gbogbo jọ nínú Kristi, ìbáṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ ní ayé, àní nínú rẹ̀, nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀. We are the property of God. Property. A fi wá ṣe ìní Kristi, a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú àwa tí a ti yàn tẹ́lẹ̀. So gbogbo èèyàn kọ́ ni property Kristi, àti yàn àwa kan tẹ́lẹ̀. So among the people that in your tele ni mo ń bá sọ̀rọ̀ lónìí. So tomorrow Sunday we are having gathering of the predestined sons, the sons and daughters of God. We are having special program for the sons and daughters of God tomorrow. Ni Sunday ni ọ̀la, special sons and manifestation of the sons and daughters ní ọjọ́ ọ̀la. Lórúkọ Jésù mo gbàgbọ́ wípé ní ọjọ́ ọ̀la yẹn Ọlọ́run máa ṣí ọ̀run, ó máa bá wa sọ̀rọ̀. We are going to hear from him. He has a plan. He has something he wants to do. He wants to give us December gift. He wants to give us. So he will open our senses. He will open our mind. Ní ọ̀la ọjọ́ Sunday, mo invite here. See number 30, Mufutau Adeyemi Street. See Throne of Grace Model Parish. Number 30, Mufutau Adeyemi Street. Number 30, Mufutau Adeyemi Street. Tó wà ní Orelope bus stop. Tó bá ti dé Orelope bus stop, lọ sí Mufutau Adeyemi. Títì kan wà ní ẹ̀gbẹ́ ilé epo Almoruf, àwọn ọlọ́kadà wà ní junction yẹn. Sọ kàn béèrè pé o lọ sí Mufutau inú street yẹn ní Mufutau Adeyemi, rìn sísàlẹ̀ díẹ̀ wà rí number 30 ní ara ògiri, number 30 Mufutau Adeyemi. O lè Google ẹ̀ kó wo address wa lórí Google, kó wo lórí Google wa bá ń bẹ̀. Kàn type Throne of Grace Model Parish. So agbèjáde fún ẹ, o bá fẹ́ gbédá sí o bá má fẹ́ gbédá sí o, agbèjáde fún ẹ wá rí. So ní ìlú Ẹgbẹ́dá ni a wà tí Ọlọ́run ti ń dábìrà ní ọjọ́ ọ̀la. I am inviting you to the gathering of the sons and daughters of God, manifestation of the sons and daughters. Òun la pè ìpàdé ọjọ́ ọ̀la ní agbára Ọlọ́run. Ọlọ́run máa gbọ́ àdúrà o, ìyanu máa ṣẹlẹ̀. So Bíbélì sọ wípé nínú èyí tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀. So ẹni tó ń ṣiṣẹ́ ohun gbogbo òun náà ni ó pè wá wípé kí a wá gẹ́gẹ́ bí ìyànmọ̀ tẹ́lẹ̀. So àwa tí a ti yàn tẹ́lẹ̀, àwa tí a ti predestined, àwa tí a ti preconceived, àwa tí a ti pè ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé wa. So àwa ni a ti yàn tẹ́lẹ̀. So àwa ni ìní ògo rẹ̀. We are his properties. We are his properties. So ìní ògo rẹ̀ ni wá. So English pè wá ní, that's verse 4, verse 11. Verse 11, in him we're chosen. We have been predestined according to the plan of him who work everything in conformity with the purpose of his will. So with the conformity with the purpose of his will. So àwa ni ìní ògo rẹ̀. We are the properties. We are his properties. We are his properties. So òun ló ni wá. So ìwé Isaiah 42 yẹn ó tún fún wa ní òye díẹ̀. Isaiah 42 ó sọ pé wo ìránṣẹ́ mi, ẹni tí mo gbèrò àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí, mo ti fi ẹ̀mí mi fún, òun ó mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. So that is ẹni tó ti yàn tẹ́lẹ̀. Ẹni tó ti yàn tẹ́lẹ̀ òun ló ń sọ nípa ẹ̀yẹn. Ẹni tí mo gbèrò, that he has planned, he has predestined him. Ó ti yàn tẹ́lẹ̀. So àti kádàrá ẹ̀ wípé ọmọ Ọlọ́run ni. So àti kádàrá mi wípé ọmọ Ọlọ́run ni mí.
àyànmọ́ mi ni wípé ọmọ Ọlọ́run ni mo máa jẹ́, wípé ọmọ ìjọba ọ̀run ni mí. Ohun tí àyànmọ́ mi nìyẹn, àyànmọ́ mi ni, and I am going to fulfill my destiny. I am destined to be a child of God and to make heaven. I am destined to liberate souls. I am destined to open the eyes of the blind. I am destined to wipe off, to eradicate the blindness of the spiritual eyes. So I am destined to do that. So mo dẹ̀ ń ṣe. Verse 6. Èmi Olúwa ni ó ti pè ọ́ nínú òdodo, èmi ó sì di ọwọ́ rẹ mú, èmi ó sì pa ọ́ mọ́, èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn, ìmọ́lẹ̀ àwọn kèfèrí. That is my purpose. Ṣé o ti ń rí nísìn wípé ọmọ Ọlọ́run ni mi ò kí ń ṣe ẹrú, mi ò dẹ̀ kí ń ṣe ọmọ àlè, ọmọ Ọlọ́run ni mí. Verse 7. Láti la ojú àwọn afọ́jú, láti mú àwọn òǹdè kúrò nínú túbú, àti àwọn tí ó jókòó ní òkùnkùn kúrò ní ilé túbú. So this is what I was sent here to do. I was sent here to open your eyes, to let the scale fall off your hearts, to open your inner mind, your spiritual eyes, to see some things, so that o ní di ìjẹ fún àwọn kọ̀lọ̀kọ̀lọ̀, o ní di ìjẹ fún àwọn kọ̀lọ̀kọ̀lọ̀. Mo gbàdúrà fún ẹ lónìí wípé ní orúkọ Jésù Ọlọ́run máa gbọ́ àdúrà, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. Lẹ́ẹ̀kan sí, I am inviting you tomorrow Sunday. By the grace of God, I'm inviting you to please just join us tomorrow Sunday, 8 a.m. There will be Sunday school. 9 a.m. we will start our normal Sunday service. But that Sunday service is going to be the gathering of the sons and daughters of God, the predestined one. Àwa tí a ti yàn tẹ́lẹ̀, àwa tí a ti fún ní oore ọ̀fẹ́, àwa tí a ti kádàrá. So I am expecting you. I am expecting you tomorrow by 9 a.m. Our normal Sunday service will start. There's going to be the gathering of the sons and daughters of God. Manifestation of the sons and daughters of God is tomorrow's ministration. Manifestation. We are going to see what are those things that can make us manifest God. How can we manifest Him? How can we show Him? How can we display that we are children of God? We are not slaves. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbé ìgbé ayé ẹrú, bẹ́ẹ̀ a kì í ṣe ẹrú, ọmọ ni wá. So a ò gbọ́dọ̀ ṣe bí ẹrú mọ́. Ọlọ́run á gbọ́ àdúrà ẹ̀. Mo ń retí ẹ ní àárọ̀ ọ̀la ní aago mẹ́jọ tàbí aago mẹ́jọ Sunday school, aago mẹ́sàn ní normal service. Wákàtí àdúrà wákàtí mẹ́ta péré òun la ní ọ̀la láti fi ṣe service. So 9 to 12 by the grace of God. By 12 everything is gone. So a máa gbàdúrà, a máa ṣe ìfòróróyàn. So I'm inviting you for tomorrow's special anointing. Anointing to manifest, the anointing, anyway, tomorrow you will hear more. But the anointing, most people thought that the anointing is in the oil. No, anointing is not in the oil. That one is oil. Anointing is not in the oil. Anointing is in the carrier. Anointing is spiritual. Anointing, what is anointing? Anointing is the ability of God to do the unusual. That is the anointing. So anointing is the ability, the divine ability to do the unusual, to do the undoable, to do it. So tomorrow we are waiting. So ní Throne of Grace Model Parish of Cherubim and Seraphim Movement Church Ayọ̀ni tó wà ní number 30 Mufutau Adeyemi Street tó wà ní Orelope bus stop Ẹ̀gbẹ́dá ní ìlú Èkó. So you are invited. I'm expecting you to meet with you. So tomorrow, God will be with you. God will bless you. By the grace of God, we are going to worship God together. We are going to rejoice. We are going to tell Him thank you. We are going to receive anointing service. By the grace of God, it's going to be anointing service, an unusual one, where God will deliver those who have been sin sick, those who have been perishing, those who have been under the affliction of the wicked ones. Tomorrow is going to be a very powerful deliverance day. And mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run alààyè ó máa wà pẹ̀lú wa, ó máa bá wa pàdé ní agbára Ọlọ́run. Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ ayé wa, ó máa dùn wá nínú, Ọlọ́run máa ṣe yanu, Ọlọ́run máa ṣe ohun tí a lérò pé kò lè ṣeé ṣe, Olúwa máa ṣe ní agbára Ọlọ́run. So jẹ́ ká pàdé ní ọ̀la ní aago 9 òní Sunday service wa máa bẹ̀rẹ̀.
ní agbára Kristi a dẹ̀ máa rí ògo Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ ti Jésù. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Mo gbàdúrà fún gbogbo àwọn tí ó gbọ́ mi, gbogbo àwọn tí ó wò mí ní orúkọ Jésù, àwọn tó tún máa wò, àwọn tó tún máa gbọ́ lórúkọ Jésù. Ọlọ́run kó ṣíjú àánú wò yín ní orúkọ Jésù. Mo gbàdúrà gbogbo kádàrá burúkú, gbogbo àyànmọ́ tí ò dáa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, mo pa ní àṣẹ bí ó ṣe máa ké pe Ọlọ́run lórúkọ Jésù. Ọlọ́run kó yí kádàrá ẹ padà sí rere. Olúwa kó ṣe àtúnyàn fún ẹ ní orúkọ Jésù. Ọlọ́run kó tún ẹ ṣe. Ọlọ́run tó tún ìgbé ayé Jákọ́bù ṣe. Ọlọ́run tó tún ìgbé ayé Jẹ́fítà ṣe. Ọlọ́run tó tún ìgbé ayé Jósẹ́fù ṣe. Ó máa tún ìgbé ayé ẹ ṣe. Ó máa yí ìgbà ẹ padà sí rere. Ọkàn ẹ máa balẹ̀. Wàá rí ṣe, wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá rí lò. Ògo á bú jáde, ògo á fọ̀hún jáde. You will still make it o. Ìwọ̀nba tó kọ̀dún ìparí, it shall be well with you. Gbogbo àwọn tó ń ṣàìsàn, I pray for healing unction upon you in the name of Jesus. As you lay your hand towards this place, I pray in the name of Jesus, receive your healing in the name of Jesus. Mo pa ní àṣẹ ìwòsàn kó wá ẹ rí ní orúkọ Jésù. Àṣẹ ìwòsàn kó ṣàn dé ọ̀dọ̀ ẹ, kó mú ẹ láradá. Orísun àìsàn yẹn kó gbẹ ní orúkọ Jésù. Orísun àìsàn yẹn gangan kó gbẹ lórúkọ Jésù. Ọlọ́run kó tú ẹ sílẹ̀ ní ọwọ́ ìdè àìsàn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àlàáfíà kó jọba. Ọlọ́run kó mú ẹ ní àradá ní orúkọ Jésù. Kó dìde lórí àkéte àìsàn yẹn. Gbogbo àìsàn tí ó kò gbóògùn olórúkọ Jésù lónìí ó yá ẹ palẹ̀ ẹrù yín mọ́, ẹ jáde kúrò níbẹ̀ lórúkọ Jésù. Olúwa kó tú ẹ sílẹ̀. Bíbélì sọ pé bí ọmọ bá sọ ẹ́ di òmìnira, ó di òmìnira ní tòótọ́ ní orúkọ Jésù. A sọ ẹ́ di òmìnira lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé yóò ṣe àti ní ọjọ́ náà a ó gbẹ̀rù rẹ̀ kúrò ní èjìká rẹ̀, a ó sì gbé àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ̀, a ó ba àjàgà náà jẹ́ nítorí ìfòróróyàn. Gbogbo àjàgà òkùnkùn, àjàgà èṣù, àjàgà ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀, àjàgà ayé, àjàgà àwọn ẹni ibi, àwọn ẹ̀mí òkùnkùn, àjàgà oṣù àjẹ́, àjàgà àwọn èmèrè, àjàgà àwọn wòlíì ìkà ní orúkọ Jésù. Àjàgà àwọn pásítọ̀ ìkà, àjàgà àwọn aláàfáà, àwọn babaláwo, àjàgà àwọn ológun, àwọn ìmùlẹ̀ burúkú lórúkọ Jésù kó já dànù nínú ayé ẹ lórúkọ Jésù. Kó já dànù nínú ayé ẹ ní orúkọ Jésù. Ọlọ́run kó tú ẹ sílẹ̀. Ọkàn yẹn kó balẹ̀. Ìlérí Ọlọ́run kó ṣẹ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Akọ́nù Ọlọ́run pé a ti fi àkélé gbòǹgbò igi náà, igi kígi tí kò bá so èso rere a ó ké lulẹ̀, a ó wọ̀sọ sínú iná ni. Gbogbo igi tí ò so èso rere nínú ayé ẹ lórúkọ Jésù, idà Ọlọ́run kó gé ní orúkọ Jésù. Ọwọ́ tó sọ òkúta sílẹ̀ láti ọ̀run tó fọ́ ère Nebukadnesari ní orúkọ Jésù, ọwọ́ yẹn kó gé àwọn igi aláìsèso nínú ayé ẹ. Gbogbo igi tó fún àkókò ẹ ṣòfò Olúwa kó wó lulẹ̀ ní orúkọ Jésù. Ayé ẹ kó dára. Gbogbo àkókò ẹni ṣòfò kó dópin nínú ayé ẹ. Bẹ́ẹ̀ ni kí ó rí. Àṣẹ ọ̀run gorí ẹ kó yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Mo retí ẹ ní ọ̀la ní aago 9 òní Sunday service wọ́n máa bẹ̀rẹ̀ ní Throne of Grace Model Parish. Address ló ti wà ní ojú pátákó yẹn. Throne of Grace Model Parish. Ó wà ní number 30 Mufutau Adéyẹmí Street. Ó wà ní Orelope bus stop. Kò sọ fún anybody pé òun lọ sí Mufutau Adéyẹmí Street. Wọnú Mufutau. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀nà gate Abẹ̀sán gate ló ń gbà bọ̀, kọ̀ǹpọ́lẹ̀ ní gate wọ márùwá tó ń lọ sí Orelope. Sọ fún wọn wípé tó bá ti wọ Mufutau Adéyẹmí Street kan sọ fún ẹ, tó bá ti wọ bẹ̀ ibi ilé kẹrin kan stop kó bọ́lẹ̀ kó wọ other side. Wà á ti rí bánà wa, wà á ti rí wa níbẹ̀ níbi tí a ti ń yin Ọlọ́run, tí a ti ń gbé Ọlọ́run ga. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ ní ọ̀la. I'm expecting you. When you are coming you are coming as a son and daughters of God. So tomorrow is the manifestation of the sons and daughters of God. It's going to be a wonderful moment in his presence, because níbi tí àwọn ọmọ Ọlọ́run bá péjọpọ̀ sí, ayọ̀ máa ń wà níbẹ̀. Bíbélì sọ pé ní iwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà, àti ní ọwọ́ ọ̀tún rẹ̀ dídùn ní wà láéláé. Ní ọjọ́ ọ̀la Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀. So it's going to be manifestation. As from tomorrow, after the anointing, you will be manifesting Christ. In Jesus' mighty name we prayed. Amen. God bless you. Till I come your way next time.